Ojo abi ni wasako, ojo abi ni wasako ara mi. Nse ni mama ndunu baba nfosoke o. Everybody lo wa nki won pe congratulations. Eku ri re. All everybody lo wa nki won pe congratulations. Eku ri re. Yen lo di fa fun Eddy o. Eddy boy aye nla. Oh, Baba Elijah mi. Baba ti na o to sojo bi ele mi. 7th of November lojo bi Eddy. O ti sodun yi 2019. Lola Olorun ti 2020 wa soju emi aye nla. Gokun wa ni se e koni somo e. Giga giga la ma bojo. Eddy. Eni ni o ni samodun lola Olorun ba o won fi esile lo ni Eddy aye nla tore ni to ba ti wa loya o ye ka wa loya si Eddy aye nla congratulations fun tojo bi e omo lojo bi o wa dagba o emi a se pupo Eddy omo lojo bi olukayode omo olukun isagamu nile titi de ereke ni kene congratulations my brother long life and prosperity Eddy se ye se mi si akana mo gbo kin podun je lododun bayi e ma se pelu ase edumare God bless you.